lè bi. Sìgò lò ti pè mè káyì. Sìgò lò ti pè mè káyì. Ẹ mọ̀ sẹ́ bí adé pé yàrá yín lè kalọ̀ lọ́sùn. Ọ̀dà o. Àwọn òní bọ́n bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. So ti gbọ́n pa Instacash FX. Àwọn ní ra Bitcoin, ti ń ta Bitcoin 100% reliable and dependable. So tó wà wò, wọ́n fast yàrá bí àṣà ni. Instacash FX. Wọ́n wà ní Instagram, wọ́n wà ní WhatsApp. Kò sì sí gbà tó pè wọ́n. Kò sí ibi tí wọ́n ti ọwọ́ ìyàwó òde. Ọ̀dà Instacash FX.